Àbíkẹ́ mo ní o má bínú mọ́. Ọmọ dúró má dé mo forí àwọn bàbá tó bí ọbẹ̀ ẹni tí ẹ. Alábíkẹ́ Ìjẹ̀bú ọmọ eré ni wà. Ọmọ dúró má dé ọmọ dúró mọ́sù pẹ̀dí ẹ̀jẹ̀. Ọmọ ẹlẹ́dìyẹ ògògò mọ̀gà tí fẹ̀yìn ẹ̀yẹ bí awó kẹ̀ǹgbẹ́. Ọmọ adìẹ ń gorí òwúlé ń pò lélẹ̀. Ara òrokùn ara òrẹ́dìyẹ ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ òyìn ọ̀dàkùn mọ́yẹ̀ mọ́ ti ṣe ò lè pọ́n lé bàbá tó bí ọlọ́mọ ṣé o mọ̀ pé iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú méjì ní jíjẹ méjì ní ta ìjẹ ó lóríṣà táwọn bàbá yín fi méjì tó kù ọdún Agẹmọ ni wọ́n fi ṣe ó yá ní Ìjẹ̀bú Òde ọmọ àfi ìdìpọ̀ tẹ̀mọ́lẹ̀ ọmọ ajagbalura wọn ò mẹ́gùn wọ̀gbọ́n ò bá ara rí bàbá yín ló kọ́kọ́ mẹ́gùn wọ̀gbọ́n rẹ mọ́ Àbíkẹ́ lọ́mọ arójòjòyè ọmọ adélé tejiteji o ìwọ lọ́mọ olówó joyè méjì pọ̀ bàbá yín jẹ dàbúrèwé nídọ̀wá ó tún wá jàwùjalẹ̀ níjẹ̀bú Òde Ìjẹ̀bú ọmọ bàbá yín nínáwó sílẹ̀ kéèbó tó dé kó tó dowó ẹrú kó tó dowó ọmọ àwúre fàṣẹ banu Ìjẹ̀bú ọmọ fèpèjà wọ́n lè pè ó jàjẹ̀bú Àbíkẹ́ ọmọ rẹ nírọ̀lẹ́ pa ìrọ̀lẹ́ mọ́ sùúta kàkà ké pé ó jàjẹ̀bú aṣọ bàbá yín àdúdú a máa dán bíi kóró sí ẹ wá wọ ọmọ àwúre fàṣẹ banu Ìjẹ̀bú ọmọ fèpèjà.